Bímpé. Kí ni meaning gbogbo lè? I'm so sorry. Ó ti pẹ́ tí ó ti fẹ́ rí ẹ. Mo dẹ̀ pé tí má sọ fún ẹ pé àwọn méjì lájọ fẹ́ wá. O ò ní fẹ́ rí. Anything tó bá wà láàrin wa àti ẹ jẹ́ ká settle. Kí ló tó ṣe sọ fún mi pé o fẹ́ mú yàn lọ́wọ́ dání? I'm sorry about that. Má bínú. Please, tó bá ṣe you can forgive. Dayo, please, if there is anything tó ṣe fún ẹ, a lè settle kíní yìí. Dayo. Ṣó ti jójó ẹ lójú báyìí? Mo bí ẹ mo ní kí ló ṣe fún Dayọ̀ gan-an tí ò fi fẹ́ rí ní ẹ látọ̀ ó lè ṣe nǹkan kan fún un. Ṣé báwo ló ti rí báyìí? Wọ́n bí ó ti sú èmi o because wọn ò kì í sú ẹran mọ́ wọn kíkọ́ kàn pa. Bí mo ṣe wà yìí I'm out. Ọlọ́run á bá ẹ ṣe. Irú kí nìyẹn? A dẹ̀ ń sọ fún ẹ. Sọ kí ló ṣẹlẹ̀? Kí ló dà yín pa owó sọ kankan? Dayọ̀, àsìkò ti tó tí máa jẹ́ òmò pé ẹran tán jẹ tó jí lẹ́nu ní ń pè ní nọ́mọ̀. Wo Dayọ̀. Wá rí.